Ka
kaka ebisi kaka kaka ebisi ti o boju ti o le pa bi patako ekun kaka kaka ni taja lenu aje baba maja arugo iku ti jagbe mo ni ko to pa ni kuku duku ni o ti se wege ruge ru ma ti ma ru mo ga ni ori ade oro lu mo gbo won enu mi da dori ade o ma lade sese fun oko to yo ti mo gbo won enu mi oko to yo ti oko ropo ma be mo gbo won enu mi daja gbogbo eyan to ba ni e mo bole ni de bale e se won ku na wo mi oro lu nde o mo ro lawe ori ade o ma lade sese o to poro rubo rubo ma ni o wa bo igbo o mo re nile awon baba re igbo o mo re alagbado de o ma te pe to ju o mo gegele lo do se ya o mo se ya de ni gara di o mi continue se ni la igbo o mo re awon ewe ewo yi na won ba ko ti se won se kere kere won bo mi continue mo na won ba se ya se won se kere kere epo pupo feran aso funfun eleri buruko le feran olori re pabambari oko feran ale o ta ti ba ni o ti ba du odo ni o gbe se wa se wa se wa jaki ni jo ni je ape to gbo mo gbo kin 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 lo ro lu le lojo si mo ni iya mo fe lo re mere iya ni kin bo le kin mu kan difa ki si mu nkan adibo si ma sa dudu kin fi leri okini mo bo le mo mu nkan difa mo si mu nkan adibo mo ma sa dudu mo fi leri okini a fi pade mi lona ona mi lore odi lo gbe mi dele baba to bi olomo igba to tun dele keje ewewe ba mi adi sa mo gbo hun enu mi ori ade ni le awon baba re mo tun gbo kin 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 lo lo lu le lojo si mo ni iya mo fe lo re mere iya ni kin bo le kin mu kan difa ki si mu nkan adibo ki wa ma so pupa ki fi leri okini mo bo le mo mu nkan difa mo si mu nkan adibo mo wa ma so pupa mo fi leri okini a fi pade mi lona ona mi lore odi lo gbe mi dele baba to bi olomo igba to wa dele kete ewewe ori ade oro ni mo gbo ki awon baba re mo tun gbo kin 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 lo ro lu le lojo si mo ni iya mo fe lo re mere iya ni nbo le ki mu kan difa ki si mu nkan odibo ki wa ma so fun ki fi leri okini mo bo le mo mu nkan difa mo si mu nkan odibo mo wa ma so fun mi lori okini a fi pa de mi lo ne oyo mo mi e si fun fun lo gbe mi dele baba ni ni na fi jo mo bata fun fun alai hey alai iba ara abi o ko lo la iwa na mo ri se pe na po ni gale gale oro lu arowo de ru abi zo bale abi abi ta wa lo jo gbogbo mo ke yo wo se won wa pe temi ni ogba temi ni ohun eyi ti o ba gba temi o ma keni ori ade mo ni se ki se gi ni keni le ti o gbo lu le mo mo ja tesun mo gbo hun na ni oro lu ade lawe ori ade o ma lade se se o to ko yo rubo rubo ade lawe o ade lawe e ba ko ri ade oro lu ade lawe baba mi ati ta mo gbo hun enu mi ogun be lodo re olagbaja ni tabi e ti o baba mo ni la sen ba be olagbaja akara ni baba yo eyan ta ba fe ye lomo ewu ni eyan ta ba ma ma fe bi lenu ma re ni allah allah ape to gbo mo dupe lowo eleda mi mo tu dupe lowo eledun ma re oba to je mo baba mi adi ta lo fe lo fo lo ni o ma di ola ape ka mo lati ojo kini a ne boya bi odun kerin mo wa se aworin mo ki baba mi adi za ti bi awon eyan wa pe mo la pe ke nbo lo ti po sa o le mo o le ri nkan kan gba lowo oja re awa ta wa le ta wa ni to si to ye ko ma kini en ko sugbon mo dupa lowo la wura bi o mo dupa lowo la wura bi o to je ki mo aladi sa mo dupe wa ni adi sa mo dupe lowo eledun Ase. Ase.
I'm here.